ayele o, ìbọ̀sí o, ìbọ̀sí o, ayé sórí kodò, kò yé mi mọ́, kò yé mi mọ́ o. Ibi táyé ń lọ yìí kò yé mi, àbóyé wọnà. Tó bá wo news ẹ̀rù àbà ẹ̀rọ ọlọ́run àbà ẹ̀. Báwọn èèyàn ṣe ní níkà tó nísìn. Kí ọkọ̀ wọnú ìletò kan, kó dẹ̀ máa yìnbọn pa àwọn èèyàn for no reason. Kí ọ gbé ọ̀rẹ́ ẹ̀ kó lọ fi ṣòwò, kọ́kọ́ gbéyàwó kó lọ fi ṣòwò, kíyàwó gbọ́ kó fi ṣòwò, káwọn ọmọ kọ́ fòbí ṣòwò. Níbo láyé ń lọ ná? Ìfẹ́ owó ti wá gba ọkàn èèyàn kan, wọ́n ti ẹ̀bẹ̀rù ọlọ́run mọ́. Ìbẹ̀rù ọlọ́run ti sá kúrò lórí ilẹ̀ ayé. Abájọ ti dé sí tí n bá padà dé ṣé máa bá gbàgbọ́ láyé. Ayé lé o, ìbò sí o, Olúwa gbà wá. Ayé ti sorí kodò kò yé mi mọ́. Níbo là ń lọ ènìyàn ó tún mi yé. Ibi tá a pa máa gbà ó kò yé nìyàn o. Olúwa gbà wá. Jésù tètè dé o. Olúwa gbà wá o. Gbogbo ìwà pátókúnú ayé wá gbà wá o. Jésù wá gbà wá o. Ìwọ ló lè gbà wá o. Ṣàánú fún wa Ọlọ́run. Ẹ má jẹ́ ká gbàgbé o. Ìwọ tó ti gbàgbé pé ayé yìí kọ́ ló pin sí. Ìwọ tó ń fi èèyàn ṣòwò. Ìwọ tó ń jí àwọn èèyàn pa, tó ń jí àwọn èèyàn, tó ń gbé àwọn èèyàn pa. Jáwọ́ nínú ìwà ibi lónìí o. Ìwọ afọ̀rọ̀kẹ́lẹ́ banijẹ́. Ìwọ tó ń wò mí, tó ń ṣiṣẹ́ ìkà, tó ń fọ̀sọ̀ ṣe èèyàn, tó ń fòrì èèyàn orúṣẹ́ ẹranko. Jáwọ́ lónìí. Pé àjò láyé yìí ọ̀run nílé wa. Bó ti wù ká pẹ́ láyé, a máa pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Tó bá ronú àti sùn, wàá jáwọ́ nínú iṣẹ́ ibi lónìí. Bóníkálùkù ti ń nọ́jà lọ́jà, ọjà láyé, àwa ń nọ́jà rẹ̀. Tó bá sì yà á padà sílé. Àkókò ń lọ, ilẹ̀ ń ṣú o. Ṣé ìwọ mọ̀ pé ilẹ̀ ti ń ṣú ni? Ìwọ náà wọjú orí ẹ̀. Yọkò nu 70. Káàtẹ̀ ní 120 ló fẹ́ lò. Yọ iye ọjọ́ tó ti wà ń sìn, ọdún tó ti lò láyé. Yọkò nu 120. Wàá mọ̀ pé ọ̀nà ti jì. Ó ní kọ́ wa láti máa ka iye ọjọ́ wa. Ká lè fi ọkàn wa sí ipa ọgbọ́n sọ́pọ̀ Olúwa. Fún mi ní ọgbọ́n. Jẹ́ kí n lè máa fi ọgbọ́n ka iye ọjọ́ mi. Kí n lè máa gbé nínú ìwà mímọ́. Kí n lè máa ṣe ìfẹ́ rẹ, kí n jáwọ́ nínú iṣẹ́ bí. Fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tó tọ́. Oníṣẹ́ àwọn èèyàn mi tí a máa ń porúkọ mi. Ó ní tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tọkọ ọ̀nà ẹbí wọn sílẹ̀. Tí wọ́n gbàdúrà, ó ní èmi ò dárí tì wọ́n. Wọ́n gbọ́ àdúrà wọn, wọ́n wo ilẹ̀ wọn sùn, sọ́kọ́ Olúwa wo ilẹ̀ ayé mi sùn. Bílẹ̀ bá ti ṣú, dandan ní kárẹ́lẹ́ o. Àjò láyé yìí ọ̀run nílé wa. Ìgbà kan lọ, ìgbà kan bọ̀, bọ́kọ̀ bá ròkun rọ̀ṣà forí fẹ́lẹ̀ èbúté. Bí òdòdó bá ṣàn títí, aṣọ sínú okùn o. Wọ́n bá ti wà láǹdarí lọ. Bá pẹ́ láyé o, bá pẹ́ o. Ikú máa ló pín ohun gbogbo. Ènìyàn rò rẹ̀. Ọlọ́run ló ní kọ sí ẹlẹ́ni kó yíwà padà. Kó padà sọ́dọ̀ òun Olúwa. Ó ní rántí ẹlẹ́dàá ẹ̀ ní ìgbà ìwé rẹ̀. Ìwọ tó ń gbọ́ mi tó ti fi ọ̀nà Ọlọ́run sílẹ̀, padà sọ́dọ̀ Jésù lónìí. Yóò sì dára fún mi àti ẹ lórúkọ Jésù. Àmín.